èmi àti ọ̀rẹ́ mi àwọn ẹwà sínú igbó kẹrù wa ní agbára nítorí ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá bàbá ogun bọ̀ ìwé làfọwọ́ lọ́dọ̀ yìí. jẹ́ kí n gbàdá lọ́wọ́ ẹ̀ kí n fi gbèbí ṣé rí bàbá ilẹ̀ Yorùbá ti ń polúkúrú mọ̀ṣù lọ ilẹ̀ Yorùbá ti ń wọnú òkun lọ ti fẹ́ lọ rà sómi báyìí ṣé rí gbogbo àwọn olórí wa tá a ní àtẹnujẹ èyí tí wọ́n jẹ òjẹ́ kó ráyè sòdodo ọ̀rọ̀ rárá wọ́n wá ń ṣekú pàwọ̀ ọ̀dọ́ ẹni tí ó rà wá ń san ṣùgbọ́n gbàtọ́ rẹ̀ mi wá ń sọ wípé ẹ̀yin bàbá kan tún bẹnu gbọ́ ó wá yà mí lẹ́nu wípé kí ló dé tí rú yín tẹ́ ẹ filẹ̀ bàbá yín lẹ̀ tẹ́ ẹ wá tẹ̀lé sí igbó àyè. wo ẹ̀yin ọmọ yìí ẹ kú làákàyè yóò dáa fún yín ẹ ní bá wọn kúkọ ẹ ní bá wọn kúkọ ọwọ́ ẹ wo ọ̀rọ̀ ńlá lẹ béèrè Yorùbá wa èmi ò ṣàdédé kúrò nínú ìlú wá sínú gbóyà yìí torí pé mo lágbára tí mo lè fi lò àmọ́ àwa Yorùbá gangan là ń ṣọ̀tẹ̀ ara wa bẹ́ẹ̀ ni àwa là á polè kó wá jà bẹ́ẹ̀ náà àwa náà la tó ń ṣe olóko wa mú okú làákàyè ẹ rí ọ̀rọ̀ Yorùbá ti wá dohun tá a fẹ́ máa ronú bá a ṣe ń gbà kan bẹ́ẹ̀ nìkan rú àti wá ń jèkúrú kó tán lábọ́ kárẹ̀ oníkálukú wá gbowó rẹ̀ sáwo ìwọ ọmọdé yìí ó dàgbà okú làákàyè ẹ rí ẹ̀yin ọmọdé yìí ẹ rí póníkálukú yín tí wọ́n ń sọnù báyìí ẹ ti wá ń rí imú he ẹ ti sọnù ẹ ti wá sọnù òun ló dífá fún yín dẹ́ ẹ fi tọ̀ mí wáyà yìí. títọ̀ tá a wá tọ̀ yín wá àwa náà fẹ́ nágbára ọ̀rọ̀ ló Yorùbá ti di kóníkálukú jà bí ọ̀rẹ́ ẹ wá sọ̀rọ̀. bàbá èmi àtọ̀rẹ́ mi ẹ̀rù wa ní agbára káwa lè jẹ àtàṣẹ́gun ni èmi àti ẹ̀ láàrin inú ara wa ẹ̀rù wa ní agbára. ẹ gbọ́ ẹ̀yin ọmọ yìí ẹ wá sílé ikú ẹlẹ́ẹ̀lórí ẹ gbọ́ tó bá jẹ́ nípa tagbára agbára wà àmọ́ ẹ̀yin ọmọ yìí ṣé èyí ṣe tán ẹ wo ẹni tó ń jàjà agbára fúnlẹ̀ Yorùbá Sunday Igboho ẹ wo báwo ọmọ Yorùbá bá a ṣe ń tọ Fúlàní lẹ́yìn tá a lọ ń jólè Sunday Igboho tá a yìnbọn fún Sunday Igboho nítorí kíni ṣe báwo ọmọ Yorùbá náà Yorùbá ìwà yìí náà ló tà wá fún Fúlàní tó fi ń kó wa bí ẹrú tó fi ń bá àwọn ọmọ wa lájọṣepọ̀ Ọlọ́run tó wá kó sínú olóòótọ́ kankan ṣoṣo òun ni Sunday Igboho áwù ẹ tó wá ní kó fò kó nìṣó àmọ́ bẹ́ẹ̀ bá ní kí n ro yín lóògùn ẹ wò ó ẹni tó bá wá dé gbóògùn tó gbà lọ́wọ́ mi kú táǹtì ọkùnrin ogun bí ò bá lò ó pẹ̀lú Sunday Igboho kó fi ràn ọ́ lọ́wọ́ ẹ wò ó inú abímọkú kì í dùn gbogbo àwọn tó ṣetán láti ta àwa Yorùbá sóko ẹrú tó fẹ́ tà wá fún Fúlàní ìhà kiri Ìgè Ààrẹ Gani Adams kò mọ̀mọ́ ní bàjẹ́ bàbá wa ọ̀fẹ́ àní ọ̀fẹ́ òfẹ́ awùrọ̀ ẹ̀yán ọmọ yìí lóòótọ́ ẹ lè kéwe àmọ́ ní báyìí àwọn gan ti ṣe gírí wọ́n ti gbéra sọ wọ́n ń wò ó pé a gbọ́dọ̀ jìyà kú níwọ̀n gbà tẹ́yìn náà ti wá ṣetán láti gbòògùn lọ́wọ́ mi ẹ dè pápá mọ́ra ẹ ràn Sunday Igboho lọ́wọ́ kó wá yọ ilẹ̀ Yorùbá kó gbà wá lọ́wọ́ Fúlàní àmọ́ wọn ò dá yín lọ́lá ẹ wò mí wò ẹ mọ̀ pé ogun wà nílẹ̀ Yorùbá ẹ dúró ogun tí ò jẹ́ ewé rẹ̀ lókù kan èmi ni orí awu mo ṣàlọ súnmọ́ mi láwọ̀ yẹn ó káre
ó kárí kò tí ì tán síbẹ̀ áwù ó sì ń wò pé Okay, we done. ọ̀rẹ́ rẹ̀ gbà wọ́n da ọ lọ́la. bàbá ẹ tẹ fún wa. ẹ̀yin ó rí ẹrù rèé abẹnú gọ̀ǹgọ̀ ẹ wo ẹ̀yin ọmọ yìí mo bẹ̀ yín wọ́n ní kókókó báyìí là ń rọ́fà adití ẹni tó bá wá gbóògùn lọ́wọ́ èmi kú táǹtì ọkùnrin ogun bí ò bá lọ sọ́nà òtítọ́ kó fọwọ́ pawọ́pọ̀ pẹ̀lú Sunday Igboho kó gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ Fúlàní ẹ wò ó mo tún wí fún yín lẹ́ẹ̀kan sí inú abímọkú kan kì í dùn inú yín ò ní dùn dálẹ́ o. ìyẹn àwọn tó bá ṣọ̀tẹ̀. bẹ́ẹ̀ ni ó kárí ẹ pamọ́ pọ̀ ẹ fi kùlùkù ẹ ràn Sunday Igboho lọ́wọ́ ẹ jẹ́ kó jàjà yọrí ẹ jẹ́ kó gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn Fúlàní amúnisìn nígbà tó bá wá ti gbà ní àwa iná òfin náà fàní láti lè wá wọnú ilẹ̀ bàbá wa á ṣe bó ṣe wù wá ẹ̀yin ẹ káre ẹ̀yin ọmọdé ẹ wo kò tí ì tán síbẹ̀ wọ́n dáná fún yín yá ẹ tẹ̀lé mi ká lọ ẹ tẹ̀lé mi ẹ káre ẹ̀yin ọmọ yìí. ó sọ fún mi pé fọkàn balẹ̀. àwọn irú àwọn tó nágbára báyìí ti ń bẹ nìyí. tí n bá ń wí fún ọ kò farabalẹ̀. Olódùà mi ò lè tọ́. Olódùà báwa kó sínú àwọn olórí wa kan túlẹ̀ Yorùbá ṣe. Dúró dè mí.